أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Mo fi àkókò yìí kí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn Sheikh fún pé wọ́n invite mi láti wá jẹ́ guest of honour fún occasion yìí. Tán bá pèèyàn sí irú occasion báyìí wọ́n pèèyàn pé kó wá ṣoríire ni, torí pé opportunity téèyàn bá ní láti jẹ́ part of irú project tí wọ́n fi occasion yìí sọ orí ẹ̀, project tí ó jẹ́ pé ẹni tọ́lọ́run bá fún láyè láti dá sí á ṣoríire ayé àti tàlẹ́kẹ̀yà ọmọ. Èyí tó ṣe pàtàkì jù ni wípé ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì jù. Tá a bá dẹ̀ ní purọ́ tanra wa, I need láti upgrade àwọn school facilities tá a ti ń kọ́ Islamic education. Ṣẹ́rí kì í ṣe pé púpọ̀ nínú àwọn ọmọ mùsùlùmí tọ́lọ́run ti ní kán ní owó lọ́wọ́ tán lè fi dá sí project wọ́n wà. But the main challenge òun ni pé most of program báyìí tán bá ṣe tán bá raise fund tán, at the end of the day ní rí nǹkan kan tán fi owó yẹn ṣe. Bí wọ́n bá dẹ̀ máa mú ọmọ lọ́lé kéwú ń sìn, kò sẹ́ni tó rẹ́dì láti mú ọmọ ẹ̀ lọ sílé kéwú tó jẹ́ pé bóyá ẹ̀sẹ̀ mọ́sálásí ni wọ́n ti máa kọ́ wọn tóòrùn máa ti pamọ́. Ọmọ tó lọ sí school láàárọ̀ tó lọ sí standard classroom tó wá dé lọ́sàn-án àbí ìrọ̀lẹ́ tẹni kó lọ lé kéwú tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí tí distraction wà, everything wà. Ẹ wá sọ pé àwọn àfáà wọn kì í sanwó lé kéwú fún ọ, kò sẹ́ni tó máa sanwó fún irú nǹkan bẹ́ẹ̀. But tá a bá standardize ẹ̀ tí wọ́n mú àwọn ọmọ wa bẹ̀ tó dẹ̀ pé one stop gap ni, pé ilé kéwú yẹn náà á receive Islamic education bẹ̀, ní school yẹn náà á receive Western education bẹ̀, ní school yẹn náà á receive vocational education bẹ̀. Ẹ rí wípé at the end of the day kò sẹ́ni tó máa fọmọ sírú Islamic school bẹ́ẹ̀ tí táàmù máa parí tó máa ní kó wá san owó school ọmọ ẹ̀ tí ó máa kọ̀ láti san. So èyí ló máa jẹ́ kí n pé ẹ kú ìgbìyànjú yìí. Project yẹn ò ń ṣe project tí èèyàn máa ṣe one time donation. It is a project tó yẹ pé tó bá ṣe ń lọ téèyàn dẹ̀ ń rí progress bó ṣe ń lọ, orí à máa wú láti fi owó lẹ̀, orí àdẹ̀ máa wú láti lè pe àwọn ọ̀rẹ́ míì náà tí wọ́n máa nífẹ̀ẹ́ nínú project. Torí mo láwọn ọ̀rẹ́ tán máa nífẹ̀ẹ́ nínú project báyìí tán dẹ̀ jẹ́ èèyàn ńlá, and I'm going to introduce it to them. But the bottom line is at the end of the day tí a bá ti wá ń monitor progress project yẹn, tá a bá ń rí bó ṣe ń lọ, we will continue to support. So the first support, torí mi nílò ju bí wákàtí kan lọ bí ẹ foríjì mi mo ṣe rí láti attend meeting kan ní VI. So the first major support tèmi, màá make donation yẹn sákàǹtì yẹn ní week tàmú. Àdẹ̀jọ́ owó tó máa jọjú, I'm not going to announce it here, but màá pè yín lẹ́yìn, màá sọ èyí tó máa jẹ́ fún yín. Lẹ́yìn yẹn mo ní àwọn ọ̀rẹ́ bíi 5 tán lè fi owó gidi lẹ̀ tí àwọn náà máa support project yẹn. So eléyìí ò ń ṣe ibi tá a máa wá síbí báyìí tá a máa láà donate 100,000 naira. Ìyẹn easy fún mi láti ṣe, even bí ṣe dúró yìí. But that is not the kind of money tí mo gbọ́dọ̀ fún yín, torí pé mo ti make a promise fún yín tẹ́lẹ̀. Ìdí promise yẹn náà ló dẹ̀ compel mi kí n fi make sure pé mo gbọ́dọ̀ débí by all means lẹ́yìn bó tilẹ̀ kó há tó, mo gbọ́dọ̀ débí. Torí náà inú mi dùn pé ẹ invite mi sí project, and pẹ̀lú ògùn Ọlọ́run
ọba tó gbétò náà lẹ̀ fún yín tó bẹ̀rẹ̀ òun náà ló máa parí ẹ̀ tábà máa fi rí ọdún tó ń bọ̀ àti bá débi tó máa lámì pẹ̀lú ògo Ọlọ́run bí Qudratillah inshallah ẹ ṣé gan-an masalam. ẹ dákun ẹ jẹ́ kí a sọ wípé Allahu Akbar. Allahu Akbar. ọba àgbà adúpẹ́ lọ́wọ́ yín sir, we really appreciate you sir. ọba tí ó sọ yín dí àyè yìí Ọlọ́run bá sọ yín padà síbi tí ẹ ti wá pẹ̀lú ògo Ọlọ́run. Àmín. pẹ̀lú àlàáfíà ara. Àmín. ọlá àti tóbi Al-Qur'ani. la ilaha illallah. Àmín. lábẹ́ bẹ́ẹ̀ àwọn